wọ̀jìrì mo yá mọ́ o. tó ṣe lérí tó sì mú májẹ̀mú ṣẹ ayé ló tán Jésù mi ló kù. ẹ bá mi yọ̀ ẹ bá mi yọ̀ ẹ bá mi yọ̀ kù ní bàbá lógo. ó ṣòun ńlá. Olúwa ṣòun ńlá. ó ṣòun ńlá. tẹ́nìkan kò lè ṣe. tẹ́nìkan kò lè ṣe. ènìyàn ló ti parí. ayé ló ti parí. bàbá ti ṣe o. bàbá mọ̀mọ́ ti ṣe. torí náà mo yàn. àwa yàn o. ṣe bàbá. ó Olúwa. ẹ̀yin Olúwa. ó Olúwa. ẹ̀yin mímọ́ tọ̀run wá. mímọ́ tọ̀run wá. ẹ yọ̀ pẹ̀lú wa. ó ṣòun ńlá. Olúwa ṣòun ńlá. ó ṣòun ńlá. tẹ́nìkan kò lè ṣe. tẹ́tàyé kò lè ṣe. ènìyàn ló ti parí. ayé ló ti parí. bàbá ti ṣe o. aláṣẹ pé. torí náà mo yàn. àwa yìn ọ́ o. ṣe bàbá. àwọn òbí tí a ti bẹ̀rẹ̀ àwọn òbí tí a bá dé ó àríbi tẹ́ ẹ mú wa lọ all we have to say thank you Jesus. àwọn òbí tí a ti bẹ̀rẹ̀ ibi tí a ti bẹ̀rẹ̀ òbí tí a bá àwọn òbí tí a bá dé tẹ́ ẹ mú wa lọ all we have to say thank you Jesus. àròbí tí a ti bẹ̀rẹ̀ àròbí tí a bá dé lọ́wọ́lọ́wọ́ àríbi tẹ́ ẹ mú wa lọ all we have to say thank you Jesus. ẹ ṣé. àròbí tí a ti bẹ̀rẹ̀ ibi tí a ti bẹ̀rẹ̀ ibi tí a bá dé ibi tí a bá dé tẹ́ ẹ mú wa lọ all we have to say thank you Jesus. àwa láyé àtúwà láàyè wa. ẹ ṣé Olódùmarè ẹ ṣé o ẹ ṣé. ọpẹ́ rírí jẹ rírí mu. ẹ ṣé Olódùmarè ẹ ṣé o ẹ ṣé. àdúpẹ́ àlàáfíà. ẹ ṣé Olódùmarè ẹ ṣé o ẹ ṣé. ọmọ òkú mọ́ wà lọ́wọ́. ẹ ṣé Olódùmarè ẹ ṣé o ẹ ṣé. aya kò kú mọ́ wà lórí. ẹ ṣé Olódùmarè ẹ ṣé o ẹ ṣé. ọkọ kò kú mọ́ wà lórí. ẹ ṣé Olódùmarè ẹ ṣé o ẹ ṣé. The Bible says, it is not of him that willeth, or of him that runneth, but of the Lord that showeth mercy. For the mercy of the Lord in our life, we say, Father, thank you. àdúpẹ́ pé àrí àánú gbà o. àdúpẹ́ pé àrí àánú gbà. torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. àdúpẹ́. àdúpẹ́ pé àrí àánú gbà. àdúpẹ́ pé àrí àánú gbà. torí pé kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àdúpẹ́ pé a rí àánú gbà o. Àdúpẹ́ pé a rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Àdúpẹ́ àdúpẹ́ pé a rí àánú gbà o. Àyìn ọ́ pé a rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Àdúpẹ́ sẹ́ àdúpẹ́ pé a rí àánú gbà o. Àyìn ọ́ pé a rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tó fún wa ní àánú àti orí ọ̀fẹ́ rẹ̀, tó fún wa ní ògo ńlá rẹ̀ láti di àkókò yìí. Ohun kan tó dá mi lójú tí mo máa sọ tí mo dẹ̀ tún sọ àti ní gbogbo ìgbà tí mo máa sọ tí ò dẹ̀ ní kúrò lẹ́nu mi wípé ìyìn ọpẹ́ rẹ̀ orí ọ̀fẹ́ rẹ̀ ló dá wa sí, kì í ṣe wípé a mọ̀ ọ́ ṣe. Nítorí bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ kò sẹ́ni tí ó lè dúró. Orí ọ̀fẹ́ ló gbé wa ró, àánú ló rà wá padà,
àánú rẹ̀ ló gbà wá kúrò lọ́wọ́ agbára nini lára. Àánú rẹ̀ ló gbà wá kúrò lọ́wọ́ agbára tá a bá jìjàkadì lójú oorun. Ẹlòmíràn jìjàkadì yẹn pẹ̀lú ẹ̀mí àti àjò òkùnkùn ṣùgbọ́n kò yé nítorí agbára yẹn ó borí ẹ̀ kò dẹ̀ wà láyé mọ́. Ṣùgbọ́n Ọlọ́run dè mí àti ẹ̀yin sí bí o ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. A yin Ọlọ́run, ìrẹ́ náà máa yin Ọlọ́run níbi tó wà. Ẹ rí wípé ọpẹ́ la fi wọ orí ètò yìí. Ọpẹ́ la fi wọ èyí tí ń ṣe ètò yìí. Nítorí ohun tí a fẹ́ gbà ládùúrà lónìí, ọpẹ́ náà ló bá dé. Ìyìn náà la máa fi gbà á. Àdúrà náà ló dẹ̀ máa ṣe. Ògo Olúwa dẹ̀ máa farahàn. Ní orúkọ Jésù ojú òní tì wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí ìwé ìjọ mẹ́jọ tí a dára gbére fúnra wa ń pé bí Olúwa máa fa bíbọ̀ ìsẹ́yìn. A ó tún pàdé lónìí. Èní tún ní ọjọ́ ológo. Èní kan lọ́jọ́ ológo tó kẹ́yìn báyìí. Today is the last Sunday in the month of May. Oṣù yìí tún ti ń lọ. Ọdún yìí náà tún ti ń lọ nìyẹn o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á bọ́ sí ìdajì ọdún. Lórúkọ Jésù bọ́dún yìí ti ń parí lọ. Mo gbàdúrà ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù ò ní fi kú ṣèfàjẹ́. Bó bá rí àmì ṣe ò ní fi kú ṣèfàjẹ́. Mo ní ò ní fi kú ṣèfàjẹ́ táyà tọmọtọkọ ò ní fi kú ṣèfàjẹ́. Ìròyìn ìbànújẹ́ kò ní wọlé tọ̀ ọ́ lórúkọ Jésù. A yin Ọlọ́run lógo lórí ètò wákàtí ìtúsílẹ̀ tó wá láti iléeṣẹ́ ìránṣẹ́ Comment Outreach lábẹ́ àsíá Comment Ministry. A yin Ọlọ́run lógo fún orí ọ̀fẹ́ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Ẹni tí Ọlọ́run ń lò ní òjíṣẹ́ rẹ̀, wòlíì rẹ̀, ajínrere Adékọ̀yà Adéyẹmí Ìgbàgbọ́yẹmí Paul ọmọọba aláṣẹ. Lórúkọ Jésù ọ̀pá aláṣẹ aládé Olúwa kò ní tọwọ́ wa bàjẹ́. Ẹ jẹ́ ká wọnú àdúrà. Jehovah Jésù Kristi Michael mímọ́ bàbá wa àti Ọlọ́run wa. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run olórí ọ̀fẹ́. A yin Ọlọ́run lógo fún orí ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. A gbé ògo rẹ̀ ga nítorí tí ó mú wa di wákàtí yìí. Nítorí tó ṣe ohun ìyanu ńlá fún wa. Ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ó ní bí ọfà ti rí lọ́wọ́ alágbára bẹ́ẹ̀ ni àwọn ìwé rí. Ó ní alábùkún ní fún ẹni tí ààbò rẹ̀ tó kún fún wọn. Lónìí Olúwa wá jẹ́rìí ara rẹ̀. Wá fi agbára rẹ̀ hàn. Gbogbo ọkàn tí yóò bá ọ pàdé lórí ètò yìí lórúkọ Jésù divine encounter Olúwa fi bá wa pàdé lónìí. Ọwọ́ agbára ìfàmìíràn láti ọ̀run ó yá dalé wa lónìí. Olúwa ṣiṣẹ́ ìyanu ògo ni fún orúkọ rẹ̀ Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ rẹ̀ Jésù. Jésù Kristi Olúwa wa. Jésù Olúwa wa. Somebody should praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. A living soul should praise the Lord. Hallelujah. Ìwé mímọ́ tí a ó fi wọnú àdúrà. Ìní àdúrà la máa fi ọ̀pọ̀ ìgbà. Nítorí bí àkọlé ọ̀rọ̀ Bíbélì yẹn bó ṣe tọ̀ wá wá àti ohun tí a fẹ́ fi gbára wa níyànjú. Olúwa ní ká fi ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òní àti ọ̀sẹ̀ tó ń bọ̀ ká fi gbàdúrà. Àdúrà ló fẹ́ gbà, àdúrà la fẹ́ gbà. A dẹ̀ máa fi ọ̀rọ̀ Bíbélì tì lẹ́sẹ̀. Ọ̀rọ̀ ìwé mímọ́ tí a ó kà sétí èmi àti ẹ̀yin la ó rí nínú ìwé orin Dáfídì, ìwé Psalms chapter 127, 127. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kẹta títí dé ìkarùn-ún. Ìwé orin Dáfídì orin 127 láti verse 3 to 5. Tí ó ń kà báyìí. Kíyèsí àwọn ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà ìwéré rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin náà tí àpò rẹ̀ kún fún wọn. Ojú kì yóò tì wọ́n, ṣùgbọ́n wọn ó ṣẹ́gun àwọn ọ̀tá wọn ní ẹnu ọ̀nà. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún títóbi agbára rẹ̀ lókè ọ̀run.
ògo ni fún oníṣẹ́ ńlá ní òkè ọ̀run. Níbo ló ti gbà ń wojú Olúwa? Níbo ni o ti ń retí ohun ìyanu Ọlọ́run? Níbo ni wọ́n ti ń kẹ́gàn rẹ lónìí? Olúwa bá ọ pàdé ní orúkọ Jésù. Àkọlé ọ̀rọ̀ ìyànjú wa tí a fi wọnú àdúrà òun ni the fruit of the womb. Èso inú. Èso inú. Èso inú, bá mi sọ bẹ́ẹ̀, ní èso inú. Ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n àdúrà ló máa pọ̀ jù. Òun ni wípé ó yà mí lẹ́nu nígbà táwọn ìyá wa tó bá ń kọrin wípé ẹ jẹ́ kọ́ ọmọdé kó wá o, ẹ jẹ́ kọ́ ọmọdé kó wá, ẹ jẹ́ kọ́ ọmọdé kó wá o, ẹ jẹ́ kọ́ ọmọdé kó wá, ó yá jòjòló, jòjòló, mo ní kó jòjòló. Àwọn ọmọ kékeré, àwọn lọ́rẹ́ Elédùmarè, ẹ jẹ́ kọ́ ọmọdé kó wá. Mo fẹ́ jẹ́ kó underline ọ̀rọ̀ yẹn. Àwọn ni ọ̀rẹ́ Olódùmarè. Bíbélì dẹ̀ sọ wípé ìbùkún ni fún ẹni tí àpò rẹ̀ tó kún fún wọn, nítorí wọ́n á ṣẹ́gun ọ̀tá wọn ní ẹnu ọ̀nà. Ẹni tí àpò rẹ̀ bá ń kún fún wọn, ó máa ṣẹ́gun ọ̀tá. Ìkejì ni wípé no wonder nínú ìjọ wa máa ń kọ wípé ọmọ wẹ́wẹ́ ni Jésù fẹ́ o, ọmọ wẹ́wẹ́ ni Jésù wá o, ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́wẹ́ o, ọmọ wẹ́wẹ́ o ni Jésù fẹ́ o. Jésù fẹ́ràn, ó tún kọ́ pé Jésù fẹ́ràn àwọn ọmọdé, ó gbé wọn sẹ́sẹ́, ẹ ti mọ orin yẹn. Ó súre fún wọn, ó ní ẹ jẹ́ kí wọ́n wá sí ọ̀dọ̀ mi. Bí ọfà ti rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni ògo rí ní ọwọ́ ọmọ rẹ̀. To start with, I'm going to start this discussion with the testimonies of our father in the Lord and a case study of Father Abraham. That is what I'm going to use as a case study. I want you to know something today as I'm going to talk about our daddy, our father of faith, Father Abraham. Òun ni wípé nínú ìrìn àjò Abraham, as we all knew what happened to Abraham. Abraham, Ọlọ́run pè, and before God called Abraham, ó ti wà at the old age kí Ọlọ́run tó pè. And when God called Abraham, he called Abraham that Abraham, come. This is what I'm going to do for you. In blessing, I'm going to bless you. And you and your children, you are going to inherit this land. Ẹni tí ó ti bímọ, tí májẹ̀mú dẹ̀ ti wà nílẹ̀ fún, tí ó dẹ̀ ti dàgbà, bí ó bá jẹ́ rẹ ni, báwo ló ti máa rò ó sí? Ṣé ò ní máa wò wípé Ọlọ́run yẹn mú ọ ní ègé tàbí ó mú ọ ṣeré? Ṣùgbọ́n Ọlọ́run ọba tí kì í dá májẹ̀mú rẹ̀. Do you know one beautiful thing that Abraham did? Abraham never queried the authority of God Almighty. He accepted that covenant and the promises of God. Ipò wo ni wọ́n náà wà? Ipò wo tó dàbí ipò Abraham wo ló wà? Mo pa á láṣẹ ní orúkọ Jésù, ọwọ́ agbára tó fi ìyanu bá bàbá wa Abraham pàdé lónìí yóò bá ọ pàdé ní orúkọ Jésù. Abraham did not complain and he listened to the voice of God. God told him, leave your father's house to unknown destination without a child. He was childless, no child. His wife
was barren. Nínú ìrìn àjò yẹn ó tẹ̀síwájú bí a bá wọnú ìwé Genesis orí kejìlá yẹn ní àtẹ̀sẹ̀ kínní a ní nílò láti kà nítorí àkókò nítorí afẹ́fẹ́ ọjọ́ òní gbàdúrà lọ́pọ̀lọpọ̀. Ó kó èrè authority Ọlọ́run ó gba Olúwa gbọ́ pẹ̀lú bí ó ti rí. Ọlọ́run dẹ̀ fi ògo rẹ̀ hàn fún. In his course of receiving God's instruction, God made a covenant with him. Nígbà tó gba májẹ̀mú àti ìlànà Ọlọ́run àti bí Ọlọ́run ti sọ fún Ọlọ́run bá dá májẹ̀mú. A lè fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Genesis chapter 12, that chapter 12 verse 4. Nítorí kò bá Ọlọ́run jìjàkadì pé èmi tí mo lọ báyìí ṣùgbọ́n ẹgbọ́n nǹkan tó sọ. Bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ. Bẹ́ẹ̀ ni Ábúráhámù lọ. Bí Olúwa ti sọ fún. Bí Olúwa ti sọ fún. Lọ́ọ̀tì sì bá a lọ. Lọ́ọ̀tì bá a lọ. Ó ti tó. Ábúráhámù lọ as God commanded him. Despite the fact that Ọlọ́run ò ní kó mú Lọ́ọ̀tì lọ. Ṣùgbọ́n ìrìn àjò yẹn tẹ̀síwájú. As the journey proceeded, ògo Ọlọ́run á máa farahàn. Bẹ́ẹ̀ náà ni I'm going to relate this particular message to other people that are related to this particular contents of our topic. Like Rachel is another beautiful testimony. Like Anna Elizabeth, the wife of Manoah. Ohun kan tí mo dẹ̀ fẹ́ jẹ́ kó yé wa dájú lónìí ni wípé all these people were not forsaken by God Almighty. Though it might tarry, but surely it surely comes to pass. Ìrìn àjò wo ló ń là kọjá nínú àìtí ìtètè rí ọmọ bí? Gbogbo ìgbésẹ̀ wo ló ti gbé? Ọ̀nà wo ló ti tọ̀? Owó wo ló ti ná? Kí ló ti ṣe? Ṣùgbọ́n òun wò wípé pàpọ̀ ló já sí. But I decree at this junction that as the Lord visited Sarah, today God will visit you in the name of Jesus. And God will open up your womb in the mighty name of Jesus. Every spirit of barrenness operating in your life, today I send it back in the mighty name of Jesus. Ohun tí a ń sọ ní ògo tí Ọlọ́run dá, má gbàgbé wípé nígbà tí Ọlọ́run dá ènìyàn tán, the first commandment nígbà tí Ọlọ́run dá ohun gbogbo tó dá ènìyàn tó sọ ni wípé ó ní ẹ máa bí sí ẹ sì máa rẹ̀ sí, which means a child is the blessings of God Almighty. Having a baby, giving birth to children, they are blessings from God Almighty. And I decree and I pray that God will bless you with the fruit of the womb in the mighty name of Jesus. You can also help somebody. You can also help someone that you know that he or she or they, the family, they are looking unto God for fruit of the womb. You can join this program with a bottle of water, with your faith. And I know and I believe that God is going to work in your life miraculously in the name of Jesus. Ọwọ́ agbára Ọlọ́run ó ń ṣiṣẹ́ ìyanu lórí omi. Ohun ìyanu ó dẹ̀ máa ṣẹlẹ̀ nínú ayé rẹ. Kí lóhun tó Ọlọ́run kò lè ṣe, kò sóhun tí Ọlọ́run lè ṣe. Gbogbo nǹkan tó ní wọ́n ti bàjẹ́. Yálà agbára òkùnkùn bàjẹ́, tàbí agbára ayé bàjẹ́, tàbí nípa ìmọ̀kànmọ̀kàn ó bà kankan jẹ́ lágọ̀ọ́ ara rẹ, tàbí nípa bá ti bí ọ ní nǹkan náà ti wà lágọ̀ọ́ ara rẹ. Lónìí ọwọ́ agbára tó gbé olùgbàlà dìde níbojì, ọwọ́ agbára náà yóò gbé ọ dìde kúrò nínú gbogbo àmì èyí tí ń ṣe tó ń pè ní àgàn ní orúkọ Jésù. Ọlọ́run á jẹ́ yà ọ́ lẹ́nu. Múra láti gbàdúrà nítorí èní a máa gbàdúrà nítorí Olúwa dẹ̀ máa ṣiṣẹ́ ìyanu. Ó jẹ́ kí n rántí ìránṣẹ́bìnrin kan nígbà tí ìránṣẹ́ yẹn wà ní ìlú Spain. Ó ti bí ọmọ kan, ó wá ń wojú Ọlọ́run láti sọ pé ó yẹ kóun ti ní at least kóun ti bí mẹ́ta mọ́. Gbogbo ìgbìyànjú medical everything zero.
ṣùgbọ́n má gbàgbé wípé medical sọ wípé when you are above so age there is what we call FSH, and in the FSH we have AMH and LH. Tí nǹkan bá ti jù kan lọ ní in tó yẹ kó wá sílẹ̀, tí in tó yẹ kó wá sílẹ̀ bá ti ju in tó yẹ kó wá sílẹ̀, tí ìyẹn bá ti ju tí in tó yẹ kó lọ sókè lọ, medical sọ wípé irú obìnrin bẹ́ẹ̀ yẹn chances of getting pregnant ó máa wà slim. The FSH, which is follicle stimulating hormone, ó ní nǹkan ṣe púpọ̀ nínú èyí tí ń ṣe ẹyin obìnrin. Tó bá dẹ̀ ti kọjá age of 39 to 40 upwards àti èrè ọmọ bí ẹ̀ ó máa lágbára díẹ̀. Ṣùgbọ́n ọwọ́ agbára Ọlọ́run dẹ̀ tún jù yẹn lọ. Nítorí Ọlọ́run ni the greatest physician. Òun ló dá wa. Ìwé Psalm 139 ó ti sọ ó ní òun lòun dá wa ní ibi ìkọ̀kọ̀ tó dẹ̀ ti rí ohun tí ò pé ní ara wa. Tí medical bá ń sọ wípé báyìí ni gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run máa ṣe. Nítorí ohun kan wà tí Ọlọ́run ò lè ṣe bí kò sí. Ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ lónìí ni wípé oníṣẹ́ ìyanu máa bá ọ pàdé. Ọwọ́ agbára Ọlọ́run máa farahàn nínú ayé rẹ lórúkọ Jésù. Tó bá ní orí ọ̀fẹ́ ní omi ní wákàtí kí a tó wọnú àdúrà ní ìṣẹ́jú 5 díẹ̀ sí a máa wọnú àdúrà. Nítorí èní àti ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí the fruit of the womb lolúwa ní gàm fi sọ̀rọ̀ ká dẹ̀ fi gbàdúrà. Olúwa ṣiṣẹ́ ìyanu. Mo ń sọ̀rọ̀ ìránṣẹ́bìnrin yẹn tó wà ní ìlú Spain ní ọdún náà. Ìránṣẹ́bìnrin yìí ó ti ń wojú Olúwa, kò sí nǹkan kan, kò sí gbìyànjú tí ó gbà kó tó di wípé ènìyàn kan wá fún lórí ọ̀fẹ́ tó jẹ́ àbúrò ẹ̀ níbí tó fi ní contact pẹ̀lú Olúwa kí a dá gbogbo padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí Olúwa ní kí a gbàdúrà, a bá gbàdúrà fún wípé Olúwa sọ wípé nígbà tó máa fi di ìdá yìí oṣù November ní ọdún náà wípé Ọlọ́run yóò gbọ́ àdúrà ẹ̀, kò ní mú oṣù November yẹn jẹ. As the Lord will have it, that exact month kò yí padà, oṣù yẹn kò tà sí. Ọlọ́run fi ìyanu rẹ̀ hàn. Ọlọ́run bá ìránṣẹ́ náà pàdé. Oyún progress, oyún tẹ̀síwájú. Ó pè, ó sọ fún mi wípé Olúwa ti ṣe. Mo ní ẹja dá ogo padà sọ́dọ̀ Ọlọ́run nítorí Ọlọ́run ló ṣe, wòlíì kan ló ṣe. I'm just an instrument of God Almighty. Ọlọ́run kan lò mí gẹ́gẹ́ bí sábàbí ni. So a bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, everything tẹ̀síwájú. Ṣùgbọ́n ní ìgbà tó tún àkókò, this woman relocated from Spain to UK, United Kingdom. But they relocate here, which everyone knows that UK náà ló máa bímọ sí. Nígbà tó tó àkókò láti bímọ, ìránṣẹ́bìnrin yìí nígbà tó ń gbé lọ sí hospital tó ti ń feel kíní, lójijì ni glucose high. Ó bá pè wípé òun ò ní rí nínú ìran pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. A bá tún gbàdúrà, a tún fomi gbàdúrà. Ìránṣẹ́ náà mo ní kó padà lọ sí hospital. Ìránṣẹ́ yìí tún padà lọ sí hospital. Nígbà tó máa padà lọ sí hospital, wọ́n ṣe all the medicals, everything came out normal. Ó yin Ọlọ́run lógo, a dá ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn tún lọ. Nígbà tó wá tó àkókò láti bí, ó wá lọ sí hospital. Nígbà tó lọ sí hospital, nígbà tó ń ṣe pé ó ti tó àkókò, tó ń examine, tó ń scan, tó ń ya scan. Scan fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ wà ní latitude in a cross section like this. Wọ́n wá ń sọ fún wípé ọjọ́ náà wá bọ́ sí ọjọ́ Thursday. I think Thursday, Friday. Yes. No, Friday. Ọjọ́ náà bọ́ sí ọjọ́ Friday ní ọjọ́ náà. Ìránṣẹ́ nígbà tó máa bọ́ wá pé tẹrùtẹrù, wọ́n bẹ̀rẹ̀ sí sunkún mọ́lẹ̀ àmì rò bí nǹkan ti ṣẹlẹ̀ ní mi kí ló dé.
Only see prophet kò tẹ̀ tí ń sọ only bye not so they want to operate. There's nothing big about that, but let us pray. Oh no, mo fẹ́ jẹ́ kó wọ́n operate wọn. Just pray for me. Okay, if that is the case, I told her, place your hand in your tummy. What is hand? They tried to turn the baby, but the baby refused to turn. As they were turning the baby in the womb of the woman, the baby will turn back, refused to turn, refused to place his head at the right position. I'ma turn back, will turn. We now pray. After we pray, I said, as the Lord liveth, before this time of tomorrow, everything will be in place. And that is all. You have said that God is going to do it. Everything will come back to normal as this. You know, in that case, you too, you want to be doubting God. But I did not doubt the power of God. Nígbà tó di ọjọ́ kejì, wọ́n gbìyànjú láti ṣe kíni, láti examine arábìnrin nígbà tí wọ́n scan ẹ̀ again. Nígbà tí wọ́n scan ẹ̀, wọ́n wá sọ pé ó ní òun feel nígbà tí a gbàdúrà pé òun feel pé nǹkan kan ṣèṣe nínú òun. Àṣẹ ọmọ ló tàn ní lákòókò yẹn. Ó wá sọ pé nígbà tí wọ́n ya scan láàárọ̀ kùtù Saturday, only everything is normal. But only pastor, please pray for me. Pray for me. Let them induce me now so that the baby will not turn. I said, Madam, just relax. The baby will not turn again. God has done it for you. No more operation. If this testimony is true, you that you are listening to this testimony, as the Lord liveth, if you are looking unto God for fruit of the womb, I prophesy and I decree that God in his infinite mercy will open your womb today in the name of Jesus. If there are medical challenges that you are facing, be it PID, STI, STD, fibroid, just name it, cyst in your womb, anything or blockage of the womb, fallopian tube, I prophesy and I decree the hand of the Lord don't ṣiṣẹ́ ìyanu, á ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ lórúkọ Jésù. Ojú òde ní tì ọ́, ọmọ ní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀, the fruit. Bíbélì sọ wípé ẹ máa bí sí kẹ́sì máa rẹ̀ sí. Ẹni tí wọ́n bí ó di dandan kóun náà bí ènìyàn. Mo bí ọ ní àgàn, Olúwa ò dẹ̀ yà ọ ní àgàn. Lórúkọ Jésù, gbogbo májẹ̀mú orúkọ tí ìyá àti bàbá ò sọ táyé lè máa fi pè ọ́ ní orúkọ Jésù, Olúwa kó parẹ́ lónìí. Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, ìyẹn túmọ̀ sí pé alágbára ó ní nǹkan kan. Ohun tí ó níyẹn, òun ni agbára rẹ̀. Ẹni tó jẹ́ ajagunjagun tó ní ìbọn lọ́wọ́ ńsìn, ìbọn yẹn gangan ni agbára ẹ̀. Nítorí ó mọ̀ wípé bí nǹkan kan bá fojú hàn ńsìn, ìbọn yìí òun á fi ṣẹ́gun ẹ̀ nǹkan náà. Bẹ́ẹ̀ náà ni ẹni tí Ọlọ́run fi ìbùkún fún tó jẹ́ kí èyí tí ń ṣe ògo ọmọ ó rọ̀gbà yíga, ó ní onítọ̀hún yóò di alágbára, wọ́n sì ṣẹ́gun ọ̀tá. Mo gbàdúrà lónìí sẹ́, gbogbo agbára tó ń fi èyí tí ń ṣe àgàn bá ọjà, tó ń fi èyí tí ń ṣe orúkọ tí ìyá àti bàbá ò sọ, tó fi ń bá ọjà lónìí, Olúwa kó bá máa jẹ̀mú náà jẹ́. Kí ni nǹkan tó ń fi ń bá rẹ̀ jà? Ṣé wípé tó bá ti dúró ni kó máa jábọ́ ní oṣooṣù méjì tàbí oṣù mẹ́ta, oṣù mẹ́rin, kò kí ń kọjá oṣù yẹn. Mo gbọ́ àṣẹ Ọlọ́run lónìí, tó bá jẹ́ májẹ̀mú Ọlọ́run ni wípé kí ọmọdé, kí Jésù sọ wípé ẹ jẹ́ kí ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi nítorí irú wọn ní ìjọba Ọlọ́run. Tó bá jẹ́ nípa ti májẹ̀mú Ọlọ́run ni, mo pa á láṣẹ gbogbo ọwọ́ tó ń jà ògo bọ́ lára ẹ̀, ọwọ́ náà kò bẹ́ lónìí ní orúkọ Jésù. We want to pray. À ń wọnú àdúrà lọ, ó kù ìṣẹ́jú bíi mẹ́ta. Abraham did not doubt God.
he did not doubt the power of God. What Abraham did, listen to the points Abraham followed. Number one, he never doubted the power of God Almighty. Abraham, he kept on moving in his faith in the Lord. Are you moving in faith? No matter what your age might be now, I want you to trust in the Lord that God is going to do it. As you are listening to this message, God is going to do it for you in the name of Jesus. All your expectations concerning the fruit of the womb this year shall never be cut short in the mighty name of Jesus. Your expectation concerning the fruit of the womb for this year, God is going to fulfill it for you in the mighty name of Jesus. And you will never be put to shame in the name of Jesus. And so shall it be. Now, no matter how it may be, o lè ní ìgbàgbọ́ kọ́kàn rẹ yí pé yes Ọlọ́run máa ṣe Olúwa gbọ́ Olúwa máa ṣe, ṣùgbọ́n nínú ìrìn àjò rẹ tó bá rí àwọn ẹlẹgbẹ́ rẹ lọ́kùnrin àbí lóbìnrin lágbájá ló mà ti lélẹ̀ lágbájá ló rẹ bí rẹ náà bá rí wọn ọkàn rẹ á fẹ́ máa rẹ̀wẹ̀sì. God saw the situations of Abraham when he got to a certain stage that Abraham maybe in his thought he has started developing doubt that, well, God said he's going to do this. Well, I don't know when he's going to do it. Probably, maybe this and that. Considering the age of Abraham. Now, look at what happened. As maybe he was having deep thoughts concerning this. Ọlọ́run jẹ́ kí orúnkún Abraham. Then God himself visited him in the book of Genesis chapter 15. God visited Abraham. And look at the conversations of God Almighty. Before God started telling Abraham anything, God told him that, see, I did not forget my promises. So I still stick to my promise. The promises that I have promised you based on the covenant, standing sure that based on this, I'm going to do it for you. Because you have walked before me righteously. You have you are blameless. So, that is God for you. If you give God something, God too will return it back to you. The work and the principle of God is this: give and take. If you give God the best, God will give you the best. You don't know that the men of God, the pastor, the prophet, the priest, bishop, they are the representative of God. Now, I'm giving you, men of God, I'm giving you, bishop. The way you want to lie on your bed, that is how you are laying it. Are you getting me? So, bí o bá ṣe dá ibùsùn rẹ bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Bó bá sọ pé o ṣe fún ìránṣẹ́ Olúwa, bẹ́ẹ̀ náà nìrẹ náà yóò ṣe rí èrè náà, nítorí aṣojú Kristi, aṣojú ọ̀gá ògo ni wọ́n já mọ́. Kí wá ní ìdojúkọ rẹ? Kí ló ń tó ńlá kọjá? Ẹ já wo ohun tí ìdí ṣe Genesis chapter 15 yẹn tó sọ fún wa. We are talking about the fruits of the womb. Yes. Lẹ́yìn nǹkan wọ̀nyí. Lẹ́yìn nǹkan wọ̀nyí. Ọ̀rọ̀ Olúwa tọ̀ Abraham wá ní ojú. Yes. Ó tọ̀ wá wípé má bẹ̀rù. Fear not. Abraham. Èmi ni asà rẹ. You can see that this is God talking. Fear not. I am with you. I am everything that you have. Èrè ńlá rẹ gidigidi. Yes. Abraham sì wí pé, Olúwa Ọlọ́run. Abraham now told God, this is the reply of Abraham now, that all this while you asked me to do this, I did it.
You asked me to leave my father's house, I obeyed you. You asked me to go to so place, I did not complain. But Abraham to man, I want you to key yourself into this. If you are expecting from God, if you are looking unto God for fruit of the womb, if you are looking unto God for anything, look at what Abraham used to do. Wait, Abraham mentioned any covenant or promises made through God for him. Covenant he will thank God, he will build an altar in order to make a sacrifice unto the Lord. Yes? Abraham sì wí pé. Abraham now said, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? What are you going to give me? Èmi ṣà ń lọ ní àìlọ́mọ. You can see me, I'm childless. I don't have baby, I don't have anything to lean on. I don't have son, I don't have daughter. Just me and my wife alone. Kò sí nǹkan tí a lè tọ́ka sí. Yes? Eliseri Damasku yìí sì ni ẹni tí ó ní bẹ́ẹ̀. Ẹni tí ó jẹ́ ẹni tó bí ó ń bá mi rìn bí òun mà ló máa fẹ́ jogún ilé yìí. Yes? Abraham sì wí pé. Then Abraham said, Wò ó. Ó tún sọ pé Olúwa wò ó. Èmi ni ìwọ kò fi irú ọmọ fún. That is ohun tó ń dùn Abraham. Ní kí ni nǹkan tó ń dùn ọlọ́kàn lórí ògo inú? Mo gbàdúrà ọwọ́ agbára. Èyí tó ṣe ìyanu nínú ayé Sarah, nínú ayé Anna, Elizabeth àti Rachel. Lórúkọ Jésù ọwọ́ agbára náà kó darapọ̀ mọ́ ayé rẹ̀, kó darapọ̀ mọ́ inú rẹ̀, kó ṣiṣẹ́ ìyanu. Nítorí kí ni Abraham sọ wípé èmi ni rẹ kò fi irú ọmọ fún. Ọ̀nà wo ni ayé ń gbà jẹ́ oníyà? Ọ̀nà wo náà fi ọmọ tán fi ń pọ́n lójú? Ọ̀nà wo náà fi orúkọ tí kì í ṣe tiẹ̀ tán fi ń pè ọ́? Listen to what Abraham said. Sì wò ó. Ó ní sì wò ó. Ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ àrólé. Ẹrú tí a bí ní ilé mi, òun lẹni tó ń rìn fáǹsì lẹ́ǹkan. Ṣé òun ló fẹ́ jogún ilé? Òun ló fẹ́ ní ilé mi? Òun ló fẹ́ ní ohun gbogbo? Ṣé májẹ̀mú tó ń bá mi dá? Ohun tó ń bá mi sọ, ṣé ibi tó fẹ́ já sí nìyẹn? Ìwọ náà má gbàgbé wípé wọ́n ti fún ọ ní message lóríṣiríṣi. There are messages. Ó bí mẹ́ta. Ó bí orílẹ̀-èdè. Ògo orílẹ̀-èdè yóò dára rẹ jáde. Ṣùgbọ́n nǹkan kan ò tí ì farahàn. Má rora rẹ pin. Ọlọ́run yìí wà lórí ìtẹ́. Bí Ọlọ́run bá dá Abraham lóhùn at that age, tell me, what is that thing that God cannot do? I have seen somebody of 60 years give birth at the age of 61. Bí Ọlọ́run bá ṣe ìrẹ́ tó yìí wà ní that range or beyond that, God is going to do it for you. I prophesy that God is going to open up your womb in the name of Jesus. Every padlock working in your womb, every fibroid, every cyst, every blockage in your fallopian tube, I decree that Lord will flush them out in the mighty name of Jesus. Go into one child, go tí ò jẹ́ kí ògo kó dúró, gbogbo agbára tí ò jẹ́ kí wọ́n kí ọkùn oríire nínú ilé ọmọ rẹ lónìí, iná kó dàpọ̀ mára, ó yá kó máa sọ jẹ ní wákàtí ní orúkọ Jésù. Yes, let's continue. Sì wò ó. Ó ní sì wò ó. Ọ̀rọ̀ Olúwa tọ̀ wá. Ọ̀rọ̀ Olúwa wá tọ̀ Abraham wá. Wípé eléyìí kì yóò ṣe àrólé rẹ. This very one, the person that you are referring to will never be the person that is going to inherit what I have promised you. Yes? Bí kò ṣe ẹni tí yóò ti inú rẹ̀ jáde. Rather, the person, your own heir, will be the owner of everything that you have gathered. Òun ni yóò sì ṣe àrólé rẹ̀. Òun dẹ̀ ló máa jẹ́ àrólé rẹ̀. Òun ló máa jẹ́ àrólé rẹ̀. Now look at the reply of God Almighty. Likewise, as I'm talking to you, God is replying you this message. That ní fi ọmọ lọ́mọ ṣọmọ lórúkọ Jésù. Ó ti ń gbèrò ní ọkàn rẹ̀, ó ti ń dàrò ní ọkàn rẹ̀ wípé bó bá pọn gbàràǹgídá
èmi náà lọ gba ọmọ kan màá mú sọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọ màá bẹ̀rẹ̀ sí ń tọ́ màá fi orúkọ rẹ̀ ṣe ohun gbogbo tí mo ní lórúkọ Jésù. Olúwa sọ pé kò ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti bí ọ ó di dandan kí ìwọ náà bíyàn. Mo sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ipò àtìríjú Olúwa lónìí. Mo ní gbogbo agbára tó dá ọ dúró tó jẹ́ kí ìṣerere kó fọ̀ nínú àgọ́ ara rẹ̀ lónìí, agbára náà kò ṣe ọwọ́ iṣẹ́ ní orúkọ Jésù. Mo ní agbára náà kò ṣe ọwọ́ iṣẹ́. Ó yá agbára náà kò ṣe ọwọ́ iṣẹ́. Ó yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yìí pé Olúwa o, gbogbo agbára èyí tí ò jẹ́ kí ògo kó fọ̀nà nínú àgọ́ ara mi, tí ò jẹ́ kí nọ́nù òwúrọ̀ dalẹ̀ ní orúkọ Jésù, ó yá fi iná gbé wọn mì, ó yá fi iná gbé wọn jẹ, ó yá bẹ̀rẹ̀ sí sọ ọ́ ní àdúrà, bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Gbogbo ohun tí ò jẹ́ kí ògo Ọlọ́run kó jẹyọ nínú ayé mi, nínú àgọ́ ara mi, ó yá Olúwa, ó yá máa gbé mi pẹ̀lú ọwọ́ agbára iná. Olúwa máa gbé mi, ó yá máa gbé mi, ẹ̀mí mímọ́ máa gbé mi. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Kì í ṣe obìnrin nìkan ló máa ń ní ìdojúkọ, ọkùnrin náà máa ń ní ìdojúkọ. Ọkùnrin ó lè sọ wípé ó ní òsánspámíà, wípé ohun tó máa ń ohun àtọ̀ kò tójú òṣùwọ̀n láti di ọmọ. Níbo ni wọ́n ti sọ bẹ́ẹ̀? Níbo ni wọ́n ti kọ̀wé rẹ̀ sílẹ̀ fún ọmọ? Mo ní ní orúkọ Jésù, iná tó dàpọ̀ mọ́ ara, ọwọ́ agbára, ẹ̀jẹ̀ àti omi ara tó ṣàn ní ìhà Kristi, ó yẹ kó wọnú rẹ̀ lọ ní wákàtí, ó yẹ kó lọ ṣàtúnṣe. Bí obìnrin ṣe ní blockage in the fallopian, bẹ́ẹ̀ ni ọkùnrin náà máa ń ní blockage in the testes, èyí tó máa ń release the sperm, the semen fún ọkùnrin. Ozospamia náà ni ó ń bá ìjà. Ọ̀run gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù. Mo ní Olúwa gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù. Listen to the covenants of God and listen to the reply of God Almighty as God continue to educate. Let me use that language. God was educating Abraham. Oh yeah. Ó sì mú jáde wá sí gbangba. Ọlọ́run wa sọ wípé for you to understand what I'm telling you, it's just like you don't understand. You don't understand my teaching, but I want to give you practical example of what I'm telling you, of what I'm giving you, and I want to give you the demonstration. The demonstration of what you were going to experience. Ọlọ́run wa mú jáde wá sí gbangba. God took him out. God brought him out. Come out. Come and see, so that you understand. Maybe if I'm talking to you, you might not get what I'm explaining. Bẹ́ẹ̀ náà ni tí medical bá ń bá ẹlòmíì sọ̀rọ̀, ó lè má yé, òye yẹn lè má yé. A ṣàmọ̀ pé doctor ń bó wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run wa fẹ́ fi the real practical one. Yes. Ó sì wí pé. Ó wí pé. Gbójú wo òkè ọ̀run nísinsìnyí. Ó yá, look direct sí sánmọ̀, sí òkè ọ̀run nísinsìnyí. Yes. Kí o sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n. Now start numbering the stars one after the other, and the group of stars they are called galaxy. Àbí ó yá bẹ̀rẹ̀ sí ń kà wọ́n, ṣé rẹ̀ lè kà wọ́n, bí ò bá ti lè kà wọ́n, bó bá dẹ̀ lè kà wọ́n, ó ní bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ yóò rí. Yes. Ó sì wí fún un pé. Ó wá sọ fún wípé. Bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ yóò rí. Ó ní bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ yóò rí. If you can and you will be able, or you are able to number all these stars, then that's all. Bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ máa rí o. Yes. Ó sì gba Olúwa gbọ́. Ó gba Olúwa gbọ́. Òun sì kà á sí fún ní òdodo. That is one thing I want you to key yourself into now. I want you to key yourself into this. Abraham ó gba Olúwa gbọ́. Ọlọ́run wá kà sí fún òdodo. Ìwọ náà gba Ọlọ́run gbọ́. Wípé ní àṣálẹ́ yìí, ní wákàtí yìí, ní òwúrọ̀ yìí, ní ọ̀sán yìí, Olúwa yóò ṣe tìrọ náà fún ọ. Olúwa máa ṣí ọ nínú iṣẹ́. Gbogbo ọ̀fà òkùnkùn, ọ̀fà dánilọ́rọ̀, àní tó máa ń gbọ̀n nǹkan dànù. Àṣà ayé wo ló ń ṣàjẹ́? Abẹ́ni ayé wo náà fi ń gbòó mọ́? Lórúkọ Jésù, Olúwa kó gbà wí ní wákàtí ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí ń ṣàmì. Mo ní Olúwa kó gbà wí ní orúkọ Jésù. Ọlọ́run ó kà á sí Abraham fún òdodo. Wá wo ohun tí Abraham wá ṣe. Abraham náà wá bèrè kankan lọ́wọ́ Olúwa. Yes.
ó sì wí fún pé. ó wí fún pé. èmi ni Olúwa tí ó mú ọ jáde láti Uri ti Kédíà wá. èmi ni Olúwa tó mú ọ jáde láti Uri Kédíà wá. láti fi ilẹ̀ yìí fún ọ láti jogún rẹ̀. ilẹ̀ tí mò ń sọ yìí tí mo fi ń dá májẹ̀mú fún ọ ìwọ lèmi fẹ́ fún ọ. yes. ó sì wí pé. ó wá sọ fún wípé. Olúwa Ọlọ́run. Olúwa Ọlọ́run. nípa báwo ni èmi ò fi mọ̀ pé èmi ò jogún rẹ̀. that is the sign he has for a sign. When you are praying in anything that you are asking God for, you too ask for signs. Not that you pé kò dára láti máa béèrè fún àmì. Àmì máa jẹ́ ohun ìdánilójú. Ó ní lẹ́rìn kejì ni mo gbọ́ wípé tí Olúwa ní ìgbàlà. Ìwọ náà ó lè béèrè fún àmì. Gídíónì béèrè fún àmì. Olúwa tó bá fẹ́ jẹ́ kí n tẹ̀síwájú lórí ogun yìí, fi àmì hàn fún mi. Jẹ́ kí ìrì kó sẹ̀ sórí awọ kó má sẹ̀ sílẹ̀. Jẹ́ kí vice versa. Ọlọ́run dẹ̀ gbọ́. Ṣùgbọ́n Abraham náà wá béèrè, if truly what you are telling me on what I'm saying is genuine, what's the sign? Show me the sign. Give me the sign. Yes? ó sì wí fún un pé. ó sọ fún wípé. mú ẹgbọrọ màálù ọlọ́dún mẹ́ta fún mi wá. yes. àti ewúrẹ́ ọlọ́dún mẹ́ta. ó ti tó. ó ní Ọlọ́run sọ fún wípé ó yá wá tẹ́ pẹpẹ wá rúbọ fún mi. ìwọ náà láti wákàtí ìbí o ṣe ń gbọ́ lọ rú ẹbọ ayọ̀ sí Ọlọ́run. ẹbọ ayọ̀ tá à ń sọ ni wípé kì í ṣe ń pẹ́ ẹbọ ti ayé o. o lè lọ ṣe ohun tó máa mú ní Ọlọ́run dùn. ohun tí à ń sọ fún ọ nìyẹn. lọ ṣe nǹkan tó máa mú ní Ọlọ́run dùn. lọ ṣe nǹkan tó yàtọ̀. lára àwọn nǹkan tó máa mú ní Ọlọ́run dùn ni wípé àwọn ọmọ ẹ̀mí tó ń kọra mọ́, àwọn ọmọ míì tó ń fìyà jẹ, ọmọ ẹlòmíì tó ń fi tì ọ́ tó jẹ́ wípé ó yẹ kó tọ́jú tàbí tó yẹ kó mú mọ́lá láti ṣèkẹ́ ẹ̀. ìrẹ́ ló ń lo agbára rẹ lé lórí. ó fẹ́ jẹ́ kó tiẹ̀ já mọ́ kankan. ó fẹ́ fi iṣẹ́ pa á. ẹlẹ́dàá ọmọ yẹn náà dẹ̀ fà sẹ́yìn láti dá ọ láre. lọ ṣe nǹkan tó máa wà so unique. wàá wá rí ohun kó wá máa wo ohun tí Ọlọ́run máa ṣe. Ọlọ́run kì í ṣe ọba ìgbà. Ọlọ́run ò jẹ́ ẹnikẹ́ni ní gbèsè ohunkóhun. bó bá ṣe ṣe ló ṣe máa bá a. Are you getting me? lórúkọ Jésù Olúwa yà wá lẹ́nu. mo ní God will visit you today in the name of Jesus. à ń wọnú àdúrà ni nítorí àdúrà la fẹ́ gbà. Oh God, bẹ̀rẹ̀ sí ń sọ fún ènìyàn kan wípé ó ti tó wákàtí láti gbàdúrà. mú omi rẹ lọ́wọ́, mú omi yẹn lọ́wọ́. If you are expecting, if you are looking unto God for this fruit of the womb, kí Ọlọ́run ló máa ń ṣe fún ènìyàn. ẹlòmíín fowó wa kò rí. wọ́n ti sá gbogbo ìgbìyànjú kò já mọ́ kankan. ṣùgbọ́n Ọlọ́run ló bá ṣe tí kì í tán síbẹ̀. bí Ọlọ́run bá sọ̀rọ̀ rẹ̀ tó bá jẹ́ wípé èyí tí ń ṣe àkọlé kì í ṣe nípa ti ọgbọ́n orí, mo ní Olúwa máa yà ọ́ lẹ́nu lórúkọ Jésù. Olúwa máa ṣiṣẹ́ ìyanu fún ọ. Olúwa máa bá ọ pàdé. sọ pé Olúwa o, ní Olúwa o. máa kọ́kọ́ rán Ọlọ́run létí lórí májẹ̀mú ẹ̀ wípé ó ní nítorí ìdí èyí ní ọkọ yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, ọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀. ó ní yóò lọ parapọ̀ mọ́ aya rẹ̀, wọ́n á di ọ̀kan. ó wá fi májẹ̀mú kan tì í wípé ó ní ẹ máa bí sí kí ẹ sì máa rẹ̀ sí kí ẹ sì máa gbáyìn lórí ilẹ̀ alààyè. ní Olúwa o, mo fi ara mi, mo dá ara mi pọ̀ mọ́ májẹ̀mú yìí. jẹ́ kí èyí tí ń ṣe ọ̀rọ̀ májẹ̀mú rẹ̀ jẹ́ kó ṣẹ nínú ayé mi. mo dá ara mi pọ̀ mọ́ májẹ̀mú rẹ̀. mo dá ara mi pọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ lónìí. jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó ṣẹ nínú ayé mi. wípé ó ní ká máa bí sí, ó ní ká máa rẹ̀ sí, ká sì máa gbáyìn. Olúwa jẹ́ kí májẹ̀mú rẹ kó dàpọ̀ mọ́ ayé mi. ó yá sọ ọ́ di àdúrà. Olúwa Ọlọ́run alágbára, mo dá ara mi pọ̀ mọ́ ara rẹ. Olúwa jẹ́ kí májẹ̀mú rẹ jẹ́ kó ṣẹ nínú ayé mi. Olúwa mo fi ara mi jì sínú májẹ̀mú rẹ. Olúwa jẹ́ kí májẹ̀mú rẹ kó ṣẹ. bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. ọmọ ní ní Olúwa, ọmọ wọ́, ọmọ inú sì ní èrè rẹ̀. èrè ìgbéyàwó òun ní ọmọ tí o fẹ́ bí. Olúwa mo ti dára pọ̀ ara mi pọ̀ mọ́ májẹ̀mú rẹ. mú májẹ̀mú rẹ ṣẹ nínú ayé mi. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. kó tó tẹ̀síwájú rìn jìnnà kọ́kọ́ sọ wípé Olúwa o, ìjẹ́ ohun àìṣedédé wo ló wà nínú ayé mi gẹ́gẹ́ bí irúgbìn ẹ̀ṣẹ̀
tó ń dé ògo Ọlọ́run lọ́wọ́, yálà tí o ti ṣe, tí mo ti ṣe, àwọn ìwà tí mo ti wù, àwọn ìgbà ìmọ̀ ìrìn àjò tí mo ti rìn, tí mo pamọ́, tí ọkọ ò mọ̀ sí, tí òbí rẹ̀ gan ò mọ̀ sí, tó jẹ́ pé ìrẹ nìkan ló mọ̀ nípa ẹ̀. Olúwa dáríjì mi. Ó máa béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wípé Olúwa wá dáríjì mi. Gbogbo ibi tí mo ti hùwà ìṣòdodo, tí mo ti ṣe nígbà ìmọ̀, Olúwa dáríjì mi. Yálà nípa ohun tí mo ṣe tó wá ń fìyà jẹ mí nínú ìrìn àjò yìí, tí ò jẹ́ kí n rí èso èrè ìgbéyàwó, Olúwa dáríjì mi. Ó yá bẹ̀rẹ̀ sí ń sọ ọ́ di àdúrà, béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìyọ́nú Ọlọ́run ní wákàtí. Bíbélì sọ wípé ìwé John chapter 9 verse 31, ó ní bí ẹ̀yin bá bo ó ní Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ìrẹ́ bá mọ́ra rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ tó jẹ́wọ́ rẹ̀ tó sì ronú pìwàdà nínú rẹ̀, Ọlọ́run ṣetán láti gbọ́ tirẹ̀. Ìwé Isaiah chapter 1 verse 18, 19, 20, ó sọ pé bó ti wù kó lè pọ́n tó, bó ti wù kó lè tóbi tó, bó ti wù kó lè rí, aláàánú lọ́lọ́run. Ó ṣe é ṣe ìrìn àjò tó Ọlọ́run ní kí n sọ fún ọ yìí, ó sọ fún ìdá àlàyé kan, ó ti ṣe àṣemáṣe kan, ó wá ń pọ́n ọ lójú, ó wá ń pọ́n ìrìn àjò rẹ lójú nípa èyí tí ń ṣe ògo inú. Olúwa dáríjì mi, Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gbọ́ tèmi. Gbọ́ àdúrà Ọlọ́run. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Ṣé ò ń gbàdúrà yìí? Múra láti gbàdúrà, nítorí ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ti bẹ̀ ṣẹlẹ̀. Má gbàgbé wípé ọjọ́ ológo méjì l'Olúwa ní ká fi ṣe, ọjọ́ ológo yìí àti èyí tó ń bọ̀, àkìkìdá àdúrà ni. Sọ pé Olúwa o fún Ísákì, Abraham lọ́mọ, o fún Isaac ní ọmọ Ísákì, o fún Jacob lọ́mọ. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní ìdojúkọ nínú ìrìn àjò yìí, ṣùgbọ́n ó dá májẹ̀mú rẹ̀ nínú ayé wọn. Olúwa o, gbogbo ohun tó dàbí ìdojúkọ tí mo ti ń là kọjá ní àti ọjọ́ pípẹ́, nípasẹ̀ májẹ̀mú èyí tó fi dá Abrahamu, Isaac àti èyí tí ṣe Jacob láre ọmọ, ó yẹ wá dẹ̀mí náà láre, wá ṣí mi nínú Olúwa. Olúwa wá gbóhùn ẹ̀bẹ̀ mi, ó yá sọ ọ́ di àdúrà. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, gbóhùn ẹ̀bẹ̀ mi, wá gbóhùn àdúrà mi. Olúwa ṣí mi nínú, Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi, Olúwa náwó orí ọ̀fẹ́ rẹ. Gbogbo ohun tó lè dàbí ọ̀já àgàn nínú ìrìn àjò mi, bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Ó yá máa mú kúrò, Olúwa máa jádànù, Olúwa máa bá wí, ẹ̀mí máa bá wí, Olúwa máa bá wí. Ó nílò rẹ̀, ó nílò rẹ̀. Bẹ́ẹ̀ ènìyàn tí ò ní, ayé máa yí orúkọ rẹ̀ padà. Olúwa o, kí ni orúkọ tí wọ́n ti fi ń pè mí? Kí ni orúkọ tí wọ́n ti fi ń sọ mí? Tí ìyá àti bàbá ò sọ mí lónìí, Olúwa padà lónìí, ẹ̀mí mímọ́ padà fún mi. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. O nílò láti gbàdúrà yìí, o nílò láti gbàdúrà. A sọ̀rọ̀ nípa èyí tí ń ṣe Rachel. O lè wà nínú ìrìn àjò kan kó jẹ́ wípé torí nǹkan yẹn l'Ọlọ́run ló ṣe sí ọ nínú. O lè máa rìnrìn àjò kan tó jẹ́ pé inú Ọlọ́run ò tún sí, Ọlọ́run dẹ̀ wá sí ọ nínú. Wo ohun tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò Rachel àti Leah ẹ̀gbọ́n rẹ̀. Torí pé Jacob fẹ́ kan ju èkejì lọ, Ọlọ́run dẹ̀ ṣe kíni, ó dẹ̀ ṣe nínú. Ó wá ń bá ọkọ rẹ̀ jà wípé fún mi ní ọmọ, fún mi lọ́mọ. Ó ní ṣòun lòun ń ṣọmọ ni. Ìwọ náà sọ wípé Olúwa o, kí ni nǹkan tí mo ti dáwọ́lé? Kí ni ìrìn tí mo rìn? Kí ni àwọn ìrìn tí mo rìn tó gbẹ́sẹ̀ lé ògo májẹ̀mú rẹ nínú mi? Lónìí, Olúwa bá mi gbọ̀n dànù. Ó yá sọ ọ́ di àdúrà. Olúwa Ọlọ́run ayérayé, kí ni ìrìn tí mo rìn? Kí ni iṣẹ́ tí mo ti ṣe? Kí ni ohun tí mo ń tọ̀ ọ̀nà rẹ̀? Olúwa o, tí ògo rẹ lọ́wọ́, tí ò jẹ́ kí ògo rẹ kó sọ̀rọ̀, tí ò jẹ́ kí ògo rẹ kó di mímọ́. Ó yá máa gbọ̀n dànù, ó yá máa gbọ̀n dànù, máa gbọ̀n dànù, máa gbọ̀n dànù, máa gbọ̀n dànù, máa gbọ̀n dànù. Olúwa o, ó yá fi agbára rẹ hàn, ó yá fi agbára rẹ hàn. Olúwa máa ṣiṣẹ́ ìyanu. Ògo ni fún Jésù lókè ọ̀run. Gbọ́ àdúrà Ọlọ́run. Jésù Olúwa wa. Mo kò lè ṣaláì má máa sọ.
because it's a testimony. Ìránṣẹ́bìnrin yẹn nígbà tí wọ́n wojú Ọlọ́run tí ojú ọmọ pọ́n wọn tí Ọlọ́run mú wá sórí òkè yìí, ọwọ́ agbára ìyanu Ọlọ́run bá wọn pàdé ní àkókò tí Olúwa dá after being barren for 14 years. 14 good years. Ṣùgbọ́n Ọlọ́run dá májẹ̀mú fún wọn wípé oṣù December wọn ò ní mú jẹ nítorí Olúwa máa gbọ́ àdúrà wọn. Wọ́n dẹ̀ wà nínú oṣù June by then. Olúwa sọ pé December wọn ò ní mú jẹ. Ọlọ́run dẹ̀ ṣe. Bí Ọlọ́run bá ṣe jáde dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ó máa sọ fún Ọlọ́run, Olúwa o, dáwọ́ rẹ lé ikùn rẹ. Dáwọ́ rẹ lé ikùn ẹ sọ fún Olúwa wípé Olúwa jẹ́ kí ọlẹ̀ ọmọ kó sọ nínú mi. Olúwa jẹ́ kí ọlẹ̀ ọmọ kó sọ nínú mi. Olúwa jẹ́ kí wọ́n pè mí náà ní ìyá ìbejì. Olúwa jẹ́ kí ògo ayọ̀ kó fọhùn nínú ayé mi. Ó yá sọ ọ́ ní àdúrà. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, Olúwa mo kégbe pè ọ́. Jẹ́ kí ògo ọlọ́mọ jẹ́ kó fọhùn nínú ayé mi. Jẹ́ kó sọ nínú ayé mi. Olúwa ṣiṣẹ́ ìyanu. Ẹ̀mí mọ́ ṣiṣẹ́ ìyanu. Olúwa ṣiṣẹ́ ìyanu. Olúwa náwó agbára. Olúwa wá jẹ́rìí ara rẹ̀. Olúwa fi agbára rẹ̀ hàn. Olúwa fi ògo ńlá rẹ̀ hàn. Olúwa wá jẹ́wọ́ agbára rẹ̀. Olúwa bá ayé mi pàdé. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ọmọ Ọlọ́run kò sóhun tí àdúrà ṣe tì. Àdúrà aláṣepé ni ó dẹ̀ máa ṣàṣepé. O tún fẹ́ gbàdúrà yìí. O fẹ́ bá Ọlọ́run sọ báyìí. Ṣé fibroid náà sọ wípé ó ti wà lóríṣiríṣi níbẹ̀? Gbọ́ ọmọ Ọlọ́run, ìránṣẹ́bìnrin kan ní ọdún tó lọ, ní ìgbà tó yún tó lọ sí hospital, wọ́n rí fibroid lóríṣiríṣi wípé fibroid yìí bó ṣe wà níbẹ̀ tó bá máa bímọ operation ni. Tọ́n bá ṣe operation ó máa bleed to death ni. Òun náà wá ti ń rí àmì oríṣiríṣi, àlá oríṣiríṣi, màmá ẹ̀ lálàá, bàbá ẹ̀ lálàá, gbogbo àwọn ènìyàn ti ń lálàá yípo. Wọ́n ti ń lálàá yẹn ká kó tó di pé ọ̀rẹ́ ẹ̀ náà wá mú dórí òkè yìí fún àdúrà. Ṣùgbọ́n Olúwa sọ pé lóhùn kan fún wípé má ṣe bẹ̀rù nítorí Olúwa máa yà ọ́ lẹ́nu. Ibi tó ti sọ pé òun yóò bímọ wọn kọ̀ sílẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dìde ìrànlọ́wọ́, ó dẹ̀ yà á lẹ́nu, ó dẹ̀ ń gbé ọmọ náà jù lónìí. Sọ fún Olúwa ní Olúwa o, gbogbo irúgbìn fibroid ìjú wo ló wà nínú mi? Ṣé ilé ọmọ ló wà? Ọwọ́ ilé ọmọ ló wà? Ẹ̀yìn ilé ọmọ ló wà? Àbí ibo ló wà gangan? Gbogbo ibikíbi tó bá lè wà, Olúwa bá máa yọ lónìí. Olúwa máa yọ, ẹ̀mí mímọ́ máa yọ gbogbo ohun tó ń pè ní fibroid nínú àgọ́ ara mi. Oníṣẹ́ ìyanu ni ọ́, ó yẹ wá ṣiṣẹ́ ìyanu nítorí tí mo gbà ọ́ gbọ́. Olúwa fi ayé mi dára, ó yá sọ ọ́ ní àdúrà. Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run ayérayé, Ọlọ́run alátìlẹ́yìn, ọba tó ń ṣiṣẹ́ ìyanu, ó yá dìde nínú ọwọ́ agbára rẹ̀, wá ṣiṣẹ́ ìyanu. Olúwa bá ayé mi pàdé. Olúwa fi ara rẹ̀ hàn. Olúwa fi ara rẹ̀ hàn. Gbogbo àmì ìjú, gbogbo àmì fibroid, gbogbo àmì STD, SID, STI, gbogbo àmì kámẹ̀ tó ń jẹ́ irúgbìn téèyàn kì í fojú rí tó lè ti kọ́lé sí mi lára. Ó yá ẹ̀mí mímọ́ máa ti jáde, fọwọ́ agbára ti jáde. Ó yá máa yọ, ẹ̀mí mímọ́ máa yọ, Olúwa máa yọ, Olúwa máa yọ, Olúwa máa yọ, Olúwa máa yọ. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa, mo fẹ́ jẹ́ kó gbàdúrà yìí. Ọmọ Ọlọ́run, Ọlọ́run ti dé sínú ìrìn àjò rẹ. Gbogbo ibikíbi tí wọ́n ti ń forúkọ tí ìyá àti bàbá ò sọ, ọ̀rọ̀ tó ń fi ń pè ọ́, gbọ́ nǹkan tó ń pè Elizabeth, wọ́n ní àgàn, ẹni tí a pè ní àgàn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bẹ̀ Màríà wò, ó sọ fún wípé nítorí èyí tí ń ṣe arábìnrin rẹ Elizabeth, ó ní yóò ti wà nínú oyún oṣù 6 báyìí. Ó fẹ́ gbàdúrà ní Olúwa, ní Olúwa. Àwọn nǹkan kan wà tí èèyàn kì í fojú rí. Ó ti tírìtẹ̀ ṣùgbọ́n pàpọ̀ ló ń já sí, ńṣe ló ń padà. Ó wàá mọ bó ti jẹ́. Kí ni nǹkan náà? Infection. Bó bá lọ ilé wọn ní infection ni. Ó ti lo gbogbo oògùn ayé yìí kò gbọ́. Ó ti gba gbogbo abẹ́rẹ́, ó ti gba intravenous, ó ti gba injection.
ó ti swallow, ó ti insert, ṣùgbọ́n gbogbo ẹ̀ pàbó ni gbogbo ẹ̀ ń já sí. ṣé o mọ̀ ń bóyá kó o gbàdúrà sọ fún Olúwa ní Olúwa ọwọ́ ìbápàdé ìyanu orí òkè Calvary ó yá jẹ́ kó wọ inú mi ní wákàtí. ọwọ́ ìbápàdé orí òkè Calvary jẹ́ kó wọ inú mi, kó ṣe operation tó tọ́ àti tó yẹ. Olúwa wá ṣiṣẹ́ rẹ̀ nínú àgọ́ ara mi, nínú omi ara àti ẹ̀jẹ̀ mi. Ó yá sọ ọ́ di àdúrà. Olúwa Ọlọ́run alágbára, ọba tí ń jẹ́ mi ni, ó yá wá ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́ wá ṣiṣẹ́ rẹ̀. Bàbá wá ṣiṣẹ́ rẹ̀ wọ ọjọ́ ń lọ. Bàbá wá ṣiṣẹ́ rẹ̀ wọ ọjọ́ ń lọ. Olúwa wá ṣiṣẹ́ rẹ̀, wá ṣiṣẹ́ rẹ̀, wá ṣiṣẹ́ rẹ̀. Olúwa wá ṣiṣẹ́ rẹ̀. Gbogbo àmì àìsàn àìfojúrí ó yá máa bá wí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Gbọ́ tìrẹ ní ìbálòpọ̀ kò jẹ́ kóyún dúró lára rẹ̀. Bó bá jàjà dúró kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀, kó tó tóṣù kan tó máa ti bá alájọṣepọ̀ ojú oorun, oyún náà tún jábọ́. Wọn fẹ́ jẹ́ kí ògo dúró. Sọ pé Olúwa o, agbára wo ló ń fi agbára tó fi ń bá mi jà láti máa gbọ́n ògo dànù, láti máa ṣá ògo jẹ mọ́ mi lára lónìí? Ó yá fi ìdá rẹ̀ kọlù, ó yá sọ ọ́ di àdúrà. Gbogbo agbára tó ń fi èyí tí ń ṣe agbára ìṣàjẹ tó fi ń bá mi jà lójú àlá ni, lójú oorun ni, lójú ayé ni, tó ń já ògo bọ́, tó ń gbọ́n ògo dànù. Olúwa ó yá kọjú ìjà sí. Ẹ̀mí mọ́ kọjú ìjà sí. Ó yá kọjú ìjà sí. Ó yá kọjú ìjà sí. Olúwa gbà mí, ẹ̀mí mọ́ gbà mí, Olúwa gbà mí, ó yá gbà mí. Ṣó ń gbàdúrà yìí? Máa rẹ̀ sí ń gbàdúrà, máa sùn, máa sinmi lórí àdúrà yìí. Ó ṣe pàtàkì fún ọ. Gbogbo ìgbà tó ògo bá ti dúró sí ọ lára, tó bá ti fọhùn fún ọ, ó bá ti wo lóṣù kan, oṣù méjì, oṣù mẹ́ta, ṣùgbọ́n kí ni ìyá kan wá á bá olájọṣepọ̀ ojú oorun kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí rí ẹ̀jẹ̀, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ tí ẹ lọ fẹ́ mu. Olúwa ní gbogbo agbára èyí tó ń bá ọ ní àjọṣepọ̀ ojú oorun, Olúwa fi dànù, fi iná kọlù, fi iná kọlù. Agbára ọ̀run kó fara hàn. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. O nílò láti gbàdúrà. Oh God, you just have to pray. Tó wá tán síbẹ̀, ẹlòmíràn oúnjẹ ojú oorun náà fi ń bàjẹ́. Bó bá ti farahàn, mo mọ èèyàn kan ní ọdún náà lọ́hùn nílùú Ọ̀fà. Ní ìgbà tó bá ti ní oyún báyìí, tó bá ti lóyún, ohun tó gbé dé chọ́ọ̀chì nìyẹn. Bó bá ti lóyún, tó bá kàn ti rọra na ẹyin kan sí lójú oorun, tó bá ti bo jẹ, tó bá ti jẹ báyìí, nígbà tó bá máa jí báyìí, ẹ̀jẹ̀ ló máa rí. Ìwọ ṣe ọkọ ọ̀run ni. Bí ọkọ ọ̀run bá ti wá farahàn fún ọ báyìí, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ni. Gbàdúrà, sọ pé Olúwa o, gbogbo agbára bá mi jìjàkadì tó ń sọ mí di aláìlágbára láti máa bá ayọ̀ jẹ́ lára mi. Ó yá ẹ̀yin ogun ọ̀run, ó yá sún àrá ńlá, ẹ yá fi kọlù. Olúwa sún àrá rẹ̀, ó yá fi parun gbogbo agbára tó ń sọ mí di aláìlágbára láti máa bá ògo jẹ́, láti máa sọ ògo jẹ́ lára mi. Ó yá sún àrá ńlá iná rẹ̀, ó yá fi kọlù, ó yá sọ ọ́ di àdúrà. Olúwa Ọlọ́run ayérayé, gbogbo agbára èyí tó ń sọ ògo jẹ́, gbogbo agbára èyí tó ń bá mi jagun, gbogbo agbára èyí tó ń bá mi jà lójú oorun, tó ń bá ògo jẹ́, tó ń sọ ògo jẹ́ lágọ̀ọ́ ara mi. Olúwa o, nawọ́ àṣẹ rẹ, nawọ́ idà rẹ, nawọ́ iná rẹ, nawọ́ àrá rẹ, ó yá fi kọlù, ó yá fi palẹ̀ rẹ̀ mọ́, ó yá fi palẹ̀ rẹ̀ mọ́, ó yá máa pa á mọ́, ó lọ máa palẹ̀ rẹ̀ mọ́. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Mo sọ àsọtẹ́lẹ̀ fún ọ lónìí, bí o ti ń ṣe àmì, bí o ti ń ṣe àmì, gbogbo ipò àgàn táyé sọ́ọ́sí fún àìmọye ọdún tí ò jẹ́ kí ìròyìn ayọ̀ kó ṣẹlẹ̀ nínú ayé rẹ, ní orúkọ Jésù, ọwọ́ agbára, ọwọ́ agbára, ọwọ́ agbára tó fa igi Kédárìyà lónìí kó fàyà nínú ayé rẹ ní orúkọ Jésù. Gbogbo irúgbìn náà kó lànà nínú ayé rẹ. Bó ti ń ṣàmì lórúkọ Jésù, ọ̀run tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Ṣé ò ń ṣàmì? Ṣé ò ń gbàdúrà? Ó máa tún sọ pé Olúwa o, ẹlòmíràn ègún ìdílé òun ló ń bàjá. Ègún ìdílé òun ni tó sọ wípé, tó ti fi ọ̀rọ̀ sín lọ sí ìrìn àjò, tó sọ wípé ó lè ṣe rere. Ẹlòmíràn ibi ìgbéyàwó náà ti wọlé sí lára, ló ti tẹ́wọ́ gbà, ló ti gbà nǹkan tí ò yẹ kó gbà. Ohun àjèjì wo ló wà nínú ilé rẹ gẹ́gẹ́ bí ẹrù ìgbéyàwó tó ń di ayé rẹ lọ́wọ́?
ẹlòmíràn ó ti ṣẹ ẹni tí ò yẹ kó ṣẹ nípa ọ̀rọ̀ nípa èébú ṣe lẹ́kẹ̀ẹ́ èébú ni ibi táyé rẹ̀ ti dúró dè ọ́ ni ibi náà ti ń jọ ẹ́ níyà ni ṣùgbọ́n bí o bá gbàdúrà yìí pẹ̀lú omi rẹ mú omi rẹ sítòsí rẹ o gbogbo ọwọ́ tó ń fi ọwọ́ adánilóró fi bá ọjà lónìí ọ̀run kò ṣí wọn níwọ̀n iṣẹ́ bí olúwa ti ń ṣí wọn lọ́wọ́ iṣẹ́ ọwọ́ náà kò bẹ́ẹ̀ dànù lórúkọ Jésù sọ pé olúwa o ní olúwa o ní olúwa o olúwa mo sàtọ̀ wá ó yá gbogbo ọwọ́ afiniṣẹ̀sí afibánijà afijẹnìníyà ó yá gbé ọwọ́ náà jẹ́ kí ọwọ́ náà kó bẹ́ẹ̀ jẹ́ kí ọwọ́ náà kó bẹ́ẹ̀ sọ́ọ̀dì ọwọ́ igi ìdáná ó yá sọ́ọ̀dì àdúrà ó wá Jésù Kristi Michael mímọ́ olúwa ọlọ́run alágbára ọlọ́run olórin ọ̀fẹ́ ọba tí ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù lórúkọ Jésù mo kébé pè ọ́ gbogbo ọwọ́ adánilóró gbogbo ọwọ́ abánijà lórúkọ Jésù ó yá máa kọlù olúwa máa sọ di ọwọ́ igi ìdáná olúwa máa sọ tìǹbọ̀ olúwa tìǹbọ̀ olúwa tìǹbọ̀ olúwa tìǹbọ̀ olúwa tìǹbọ̀ olúwa tìǹbọ̀ jẹ́rìí ara rẹ Jésù olúwa wa di ọmú ìgbà àyà rẹ mú sọ wípé èmi náà olúwa bless my breast I want to breastfeed my own baby. Father, Lord, bless my breast, my womb. I want to bless. I want to breastfeed a baby, my own baby. Olúwa, bá inú mi pàdé. Ó sọ̀rọ̀ àṣẹ rẹ̀ sí èyí tí ń sọ mú ìgbà àyà mi. Mo fẹ́ gbé ọmọ jó. Èmi náà fẹ́ fún ọmọ lóúnjẹ. Mo fẹ́ fún ọmọ ní ọmọ. Olúwa, bá ayé mi pàdé. Kò náwó agbára orí ọ̀fẹ́ rẹ kò fi ṣìyanu yá sọ́ọ́rì àdúrà olúwa ọlọ́run alágbára àjíǹde agbára tó ń ṣiṣẹ́ ìyanu ó yá darapọ̀ mọ́ mi àní mo fẹ́ gbé ọmọ jó mo fẹ́ fún ọmọ lóúnjẹ mo fẹ́ fún ọmọ ní ọmọ ìgbáyà mi olúwa sọ bẹ́ẹ̀ olúwa ṣe di àṣẹ bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀ wípé o fẹ́ fún ọmọ ní oúnjẹ ìwọ náà fẹ́ fi múnú ṣoyún ìwọ náà fẹ́ rí ògo ọlọ́run ọ̀lẹ́ ọmọ kó fọhùn ó yá bẹ̀rẹ̀ sí sọ olúwa ṣiṣẹ́ ìyanu rẹ ẹ̀mí mọ́ jẹ́rìí agbára rẹ ògo ni fún orúkọ rẹ Jésù olúwa wa Jésù olúwa wa Jésù olúwa wa gbọ́ nǹkan tí Genesis chapter 25 verse 21 sọ kó lè mọ̀ wípé o nílò láti múra àdúrà. Yes. Ísákì sì bẹ̀ Olúwa fún aya rẹ̀. Ísákì bẹ̀ Olúwa fún aya rẹ̀. Ṣé ọkọ rẹ ẹgbẹ́ mi ṣé ọkọ rẹ náà wà lórí ètò yìí ìbá dára bó ṣe ń wo ètò yìí pé ọkọ rẹ sí tòsí náà ẹjọ́ nílò rẹ ní ẹjọ́ ní iṣẹ́ láti fi ṣe ni. Ó ní Ísákì sì ṣe kí ni ó bẹ̀ Olúwa fún aya rẹ̀. Yes. nítorí tí ó yàgàn. nítorí tí ó yàgàn. Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀. Olúwa ṣe kí ni ó gba ẹ̀bẹ̀ lónìí Olúwa máa gba ẹ̀bẹ̀ rẹ lórúkọ Jésù. Mo ní Olúwa máa gba ẹ̀bẹ̀ rẹ sọ pé Olúwa gba ẹ̀bẹ̀ mi lónìí lórí aya mi gba ẹ̀bẹ̀ mi lónìí lórí ọkọ mi Olúwa wá yà mí lẹ́nu ó yá sọ ọ́ di àdúrà Olúwa Ọlọ́run ayérayé gba ẹ̀bẹ̀ mi lónìí Olúwa fohùn mi ṣàṣẹ Olúwa wá yà mí lẹ́nu ẹ̀mí mímọ́ jẹ́wọ́ agbára rẹ̀ Olúwa bó ti gbá àdúrà èyí tí ń ṣe Ísákì aya rẹ̀ lórí aya rẹ̀ Olúwa gbóhùn ẹ̀bẹ̀ mi lórí ọkọ mi gbóhùn ẹ̀bẹ̀ mi lórí aya mi gbóhùn ẹ̀bẹ̀ wa Olúwa gbóhùn ẹ̀bẹ̀ wa ọkọ gbàdúrà fún aya gbàdúrà fún ọkọ rẹ̀ Olúwa ṣiṣẹ́ rẹ̀ ẹ̀mí mú wá ṣiṣẹ́ rẹ̀ gbá gbogbo ògo Jésù Olúwa wa. Ẹlòmíà máa sọ pé èwo tún ló ń ṣe bàbá yìí tó jẹ́ wípé ó tún mú ọkọ mọ́ ṣó rẹ̀ ò mọ̀ wípé irúgbìn tó yẹ kó ṣe rere tó yẹ kó fọ̀ jáde ara ọkùnrin gan ló wà ilẹ̀ rere nínú obìnrin ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tá ń dà lé obìnrin lórí ó lè jẹ́ ara ọkùnrin gan ló wà torí náà ni aya gbọ́dọ̀ gbàdúrà fún ọ ìwé náà gbọ́dọ̀ gbàdúrà fún aya rẹ kí Ọlọ́run kó sọ gbogbo kó sọ di odindi lórúkọ Jésù Olúwa dẹ̀ máa ṣe lódindi fún ọ mo ní Olúwa máa ṣe lódindi fún ọ Olúwa yóò ṣe lódindi fún ọ lórúkọ Jésù ojú ò ní tì ọ ìyanu á dẹ̀ ṣẹlẹ̀ mo ní ìyanu á ṣẹlẹ̀ ìwé Exodus chapter 23 verse 26 kí ló sọ ibẹ̀ láti máa dúró fún ọ̀sẹ̀ yìí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a ó máa continue. Yes. Obìnrin kan kì yóò ṣẹ́nu. Obìnrin kan kì yóò ṣẹ́nu kò ní yàgàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ̀. kì yóò yàgàn ní ilẹ̀ wa, nínú ilé rẹ, nílé ọkọ rẹ ò ní yàgàn, nínú ìdílé tó ti jáde wá ò ní yàgàn, níbi tó ń fẹ́ ọ lọ ò ní yàgàn, níbi tó wà ò ní yàgàn. Ọlọ́run máa yà ọ́ lẹ́nu, gbogbo ohun tó yẹ kó fi jẹ́ ènìyàn Ọlọ́run máa ṣe fún ọ. Yes. Iye ọjọ́ rẹ̀ ni èmi ò fi kún un. Iye ọjọ́ rẹ̀, iye ọjọ́ rẹ̀ èmi á fi kún. Sọ fún Olúwa, Olúwa má jẹ́ n sẹ́nu, that is, do not seal my womb, open up my womb. I plead in the name of our Lord Jesus Christ. I pleaded on your behalf. May the Lord open up your womb in the mighty name of Jesus. The prophecy concerning your life, concerning your destiny, that you've heard through prophets, through dreams, through the revelations of God Almighty, I declare it today, it will come to manifestation in the name of Jesus. You too, you will carry your own baby. Oh, you will carry your own baby. If there is any hand operating negatively in your life, that hand will run dry in the name of Jesus. O máa sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ n sẹ́nu, Olúwa má jẹ́ n yàgàn, Olúwa má jẹ́ n yàgàn. Ó ní ó fi kún ọjọ́ orí mi, Olúwa àti ìbùkún ní ọjọ́ orí ó yá ṣe fún mi, àti ọmọ mi Olúwa ṣe fún mi. Ìyẹn túmọ̀ sí wípé ẹlòmíì ó lè rí ògo díẹ̀ mi pin, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi, Olúwa ògo díẹ̀ mi pin, Olúwa má jẹ́ ó dé bá mi. Ó yá bẹ̀rẹ̀ sí ń sọ di àdúrà, ó yá gbóhùn àdúrà sókè, bẹ̀rẹ̀ sọ pé Ọlọ́run aláàánú ó yá darapọ̀ mọ́ mi, mú omi ẹ̀ dání o, gbé omi rẹ lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ń sọ wípé Ọlọ́run aláàánú wá bá ayé mi pàdé, wá ṣohun ìyanu, wá ṣohun àánú fún mi. Olúwa má jẹ́ n sẹ́nu, gbogbo ọjọ́ pípẹ́, gbogbo ìyàgàn ọjọ́ pípẹ́, gbogbo ìsẹ́nu ọjọ́ pípẹ́, ó yá máa parẹ́ pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó bá Abraham dá májẹ̀mú, ó mú májẹ̀mú náà ṣẹ nínú ayé Abraham. Abraham fẹ́ máa rẹ̀wẹ̀sì nínú ìrìn àjò rẹ̀, ṣùgbọ́n ó fi ara rẹ̀ hàn fún, ó bá sọ̀rọ̀, ó jẹ́ kó mọ̀ wípé ìrẹ́ lọ́lọ́run tí máa ń mú májẹ̀mú ṣẹ, tí kì í da májẹ̀mú. Ó tún wò wípé kí ni rẹ̀ máa fi búra fún Abraham. Ó wò ó, kò sí nǹkan tó lè fi búra fún Abraham. Ó fi ara rẹ̀ nìkan ṣoṣo, ó fi búra fún Abraham nípa májẹ̀mú, nípa bíbí ọmọ. Olúwa tó bá jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run wá yà mí lẹ́nu, Olúwa yà mí lẹ́nu. Gbogbo májẹ̀mú rẹ̀ nínú ayé mi máa sọ bẹ́ẹ̀, gbogbo májẹ̀mú rẹ̀ nínú ìdílé mi, náà ní èmi àtọkọ mi, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ, Olúwa ṣe ní ìyanu, omi ìyè Olúwa jẹ́ kó gba ọwọ́ agbára rẹ̀. Gbàdúrà Jésù Olúwa wa. Mú omi rẹ dánwọ́. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a tún tẹ̀síwájú, nítorí ọ̀pọ̀lọpọ̀ àdúrà lolúwa ní àgbà. Kì í ṣe wípé àròsọ lolúwa fi mú ọ̀rọ̀ yìí wá. Mo gbọ́ ohùn Olúwa, mo gbọ́ ohùn Olúwa, lolúwa ní ká fi ètò yìí gbàdúrà, ká fi èyí tí ń ṣe ẹ̀kọ́ yìí ká fi gbàdúrà wípé ọmọ ní ìní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀. Oníbí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni ẹni tó bá ní wọn ìbùkún ló máa já sí. Má gbàgbé nǹkan tí Psalm 128 náà sọ. Ó ní ìbùkún ni fún ẹgbẹ́ tó bẹ̀rẹ̀ Olúwa, tó sì ń rìn ní ọ̀nà rẹ̀. Ó ní ìrẹ́ yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ wo ló fẹ́ jẹ bí kò ṣe ọmọ tó bá bí, ọmọ tó bá bí, tó bá sìn wọ́n débi tó yẹ kó sìn wọ́n dé, tẹ́rù òfin bà wọ́n, tẹ́rù òdẹ̀ bà wọ́n mọ́. Ohun tí wọ́n bá ṣe tán bá mú wá fún ọ, tán bá náwó sí ọ, ṣé iṣẹ́ ọwọ́ rẹ̀ kọ́ ló ń jẹ nìyẹn. Lórúkọ Jésù, mo ní o máa jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀, Ọlọ́run dẹ̀ máa yà ọ́ lẹ́nu, ò ní ṣe lásán. Ẹ jẹ́ àgbàdúrà, mú omi rẹ lọ́wọ́. Jehovah, Jésù Kristi, Michael mímọ́ bàbá wa àti Ọlọ́run wa, Olúwa Ọlọ́run alágbára, ọba tí ń ṣiṣẹ́ ìyanu, ènìyàn kan ṣàmì lórúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú ipò àgàn ọ̀run mú ọ kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Gbogbo agbára tó sọ sí ipò àgàn tí ayé fi ń gàn án, tó ń dẹ̀ fi po orúkọ oríṣiríṣi ń pè ọ́ lórúkọ Jésù. Olúwa fa ìjọba náà ya, agbára ọ̀run kó bẹ̀ ọ́ wò, ìṣẹ̀lẹ̀ yanu kó ṣẹlẹ̀, ohun ètò gbé lọ́wọ́. Ó ní òun Olúwa lágbára lórí omi, fún Ọlọ́run kó sún àrá. Ó ní ẹ fi fún Olúwa àyọ̀mọ́ alágbára. Mo pa á láṣẹ, mo sọ̀rọ̀ àṣẹ jáde, omi yìí kó gbàgbára iná, kó gbàgbára àṣẹ, kó gbàgbára ìtúsílẹ̀, kó gbàgbára ìyanu ní orúkọ Jésù. Gbogbo nkóló tó lè dàbí àgádágodo nínú àgọ́ ara rẹ̀, ó yá kó máa já dànù, ó yá kó máa já dànù. Gbogbo àìsàn àìfojúrí, wọ́n sọ wípé FSA ṣe ó ń ṣe bákan, hormonal imbalance ló ń bá ọjà. Gbogbo ẹ̀ kò tiẹ̀ lójútùú, kò sí ẹyin níbẹ̀.
èmi wọn ní ẹyin ti wà ruptured, èmi wọn sọ pé ilé ọmọ kò lè gbọ́ ọmọ mọ́, èmi wọn sọ pé ilé ọmọ ti weak. Ta ló sọ bẹ́ẹ̀? That one is doctor's report. It's not the report of God Almighty. I speak the word of God Almighty upon your life, into your life today. Every negative report that is disturbing, that is blocking the covenant and the testimonies of God today, Father God Almighty, destroy such news today in the name of Jesus. Gbogbo irú ìròyìn bẹ́ẹ̀ Olúwa bá mi parun. Gbogbo irú ìròyìn bẹ́ẹ̀ Olúwa jẹ́sẹ̀lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu tó máa jẹ́ kí àwọn ènìyàn yọ̀, tó máa jẹ́ kí wọ́n kú ọkú oríire, tí ògo náà yóò di ògo bántálẹ̀. Olúwa lọ gbà á láàyè, ó yá lọ ṣe rere, ó yá lọ ṣe rere. Omi yìí ọ̀rọ̀ Olúwa kó wọnú ẹ̀, àṣẹ Ọlọ́run kó wọnú ẹ̀, agbára Ọlọ́run kó wọnú ẹ̀, kó ṣiṣẹ́ ìyanu. Bó ti ń ṣàmì níbikíbi tí ó wà tó ń ṣàmì, Olúwa máa bá wọn pàdé, Olúwa máa bá wọn pàdé. Bí Olúwa ti bá ọmọbìnrin Manoa pàdé tó fi lóyún Samsoni, tí Olúwa ti farahàn pé Ábẹ́ ò sì gbọ́dọ̀ kún rẹ̀, mo ní Olúwa máa bá wọn pàdé. Ayọ̀ sí ọ ní ìyanu, ojú òní tí ọ, ó tún sunkún mọ́, ìrẹ́ tó ń fi àbíkú bàjá lórúkọ Jésù. Olúwa bá máa jẹ̀mú náà jẹ́, àṣẹ ọ̀run kó gbé ọ̀rọ̀, ọwọ́ àjèjì kó dópin, agbára ọ̀run kó gbé ọwọ́. Ògo ni fún Jésù lókè ọ̀run. A ó máa yàn á máa bí ọ̀gá Jésù Olúwa wa. Orí ọ̀fẹ́ tí bàbá, orí ọ̀fẹ́ tí ọmọ tọlọ́run mímọ́ kó sàn kalẹ̀ kó balẹ̀ ọ. Olúwa kó ràn ọ́ lọ́wọ́, Olúwa kó gbé wa wọ̀. Ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀ kó tó ìdajì ọ̀sẹ̀ tó mọ̀. Ìròyìn ayọ̀ á fọ̀ nínú ayé rẹ. Èyí tó wà lára rẹ ó ń gbẹ̀njọ́, ìyanu á ṣẹlẹ̀, ọ̀run yóò parí iṣẹ́ rẹ̀. Olúwa yóò mọ̀dí iná yọká, Olúwa yóò mọ̀dí ìgbàlà yọká. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run balẹ̀. Adúpẹ́ nítorí tẹ́ ti gbọ́, adúpẹ́ nítorí tẹ́ ti ṣe. Ògo ni fún orúkọ rẹ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A fẹ́ kí hallelujah, ṣùgbọ́n kó tó kí hallelujah, omi yẹn mo fẹ́ jẹ́ kó mu nínú ẹ̀, bù nínú ẹ̀ kó fi pa inú rẹ̀. Mu nínú omi yẹn, fún ọ gbìyànjú kó fún ọkọ àyànfẹ́ rẹ náà mu. Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu tó bá máa fi dá àkókò ayé gẹ́gẹ́ bí a ti sọ fún èyí tí ń ṣe Abraham. Bẹ́ẹ̀ Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fún ọ náà. Ọlọ́run yóò sì ṣà ọ́ lẹ́nu, ojú òní tí ọ. Lórúkọ Jésù mo ní ó rẹ́rìn ayọ̀. Ó ti múra láti fẹ́ kí hallelujah báyìí. Hallelujah of testimony. Ṣé o ti mú omi yẹn? Gbìyànjú mú omi yẹn, bù nínú ẹ̀ sínú ìṣẹ̀dá rẹ, bù sórí rẹ. Tó bá ti bù sórí ẹ, jẹ́ kó ṣàn sí ara rẹ. Ara tù ọ́, ò tún mọ ìnira mọ́. Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé, ojú òní tí wá, ògo Olúwa yóò farahàn. Are you ready to shout that 7 testimony hallelujah? 1, 2, go! Hallelujah! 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 Congratulations! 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 Olúwa á túbọ̀ yà ọ́ lẹ́nu, ojú òde ní tí ọ. Ká tó máa lọ ní ìdajì ọ̀sẹ̀ tó ń bọ̀. Ètò náà ń tẹ̀síwájú lórí èso inú, the fruit of the womb. Gẹ́gẹ́ bí ìwé Psalm 137 ti sọ, ìwọ náà máa pẹ̀lú àwọn tó máa ṣẹ́gun ọ̀tá lẹ́nu bodè rẹ. Mo ní ó ṣẹ́gun ọ̀tá lẹ́nu bodè rẹ, agbára ọ̀run yóò sì di ọmọ. A tún fà àkókò yìí rán ara wa létí ní gbogbo ọjọ́ Tuesdays àti Friday ní dédé aago 5 òwúrọ̀. Èyí tí ń ṣe wákàtí ìbápàdé, òun náà lórí afẹ́fẹ́ ń tẹ̀síwájú láti iléeṣẹ́ ìránṣẹ́ Comment Outreach lábẹ́ àsíá Comment Ministry. Òun náà ń tẹ̀síwájú ní gbogbo ọjọ́ Tuesdays and Friday. Lórúkọ Jésù Olúwa yóò bẹ́ mi àti rẹ pàdé. Gbìyànjú kó máa darapọ̀ máa mí sí ẹ̀. Lórúkọ Jésù ò ní mí sí ohun tó dára. Ẹni tí Olúwa ń lò ní ajínrere wòlíì Olúwa Adékọ̀yà Ìgbàgbọ́yẹmí Adéyẹmí Paul ọmọọba aláṣẹ. Mo dẹ̀ gbàdúrà wípé ọ̀pá aládé àṣẹ Ọlọ́run Olódùmarè kò ní ti ọwọ́ wa bàjẹ́. Ìyanu Ọlọ́run yóò máa ṣẹlẹ̀, Olúwa yóò dì wá mú lórúkọ Jésù. Tó bá máa fi di ìdajì ọdún tó ń bọ̀ sẹ́ẹ̀, ó pẹ̀lú àwọn tó máa rẹ́rìn ayọ̀, ó wàá share testimony. You will call me for testimony in the mighty name of Jesus, and your testimonies will be loaded starting from now in the name of Jesus. So shall it be. Echo, Prince of Peace.